الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. بني فلو باتوسي واني مسلمي اطول على كي كلات قد فان النبي صلى الله عليه وسلم انتو ربنات بقى ما جاك يفين قوة او انكي عما يوان نويسي لبن اللوكوان هذا انفين ديوة سي بيتي عواني عروي قد ديوة كان نمين توني باسي بلو بيا واسم مدينة ني لوان النبي صلى الله عليه وسلم awani ifuju bayi eyin wa ten wo ibe ni won sin awon ti won pa soju ogun olorun ba ni ifuju si sugbon aye yi ojo kan ni awon ti annabi sallallahu alaihi wasallam to sabe won si to ko ti annabi so fun wa le sinu o na ni ki a ma sabe wo ite nitori nkan pataki meji akoko ka le ba salama sawon oku ti won be ni teyen sadua fun wa nitori ko won ti da line ni agan ni need wa ki sa wala need mo elekeji ka wa nu o si le ma ran ti pe se be mi na se nbo ri se n te mi na o da kan o le le fun die yi ko lodu na je ara bi kan ta le wa be wo ta ba wa si madina ti e se bi ta le ko gba kagbala ti lu wa pe be gangan la bo ta ba wonu madina ale to ati wa be assalamu sa won ti won se sibe ge bo se wa nu ese wa lati salama si awon ti n be ni ite gbogbo ọ̀nà ọ̀nà ni àwa wa ní àwọn ní iwájú wa yìí ibẹ̀ ní òkè tí àwọn tí ànábì sọ́kùnrin ọlọ́run àsálàmù tí wọ́n kọ́ máa sọ àwọn tí wọ́n lè gbẹ̀yìn wá kọ́ńkà àwọn lóògùn kókó jù ó ní òkè ànábì ọ̀sọ́mì kẹfẹ́ pẹ́ńkà nìkan wá gbọ́nbẹ̀ kò sì ní àgbàríkà kankan lára tó jẹ́ wípé ó lè pọ̀ fún èèyàn fún ara rẹ̀ àwọn èèyàn ń gún bẹ́ẹ̀ lọ láì mà kan kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lọ kọ́kọ́ ara wọn bẹ̀ ẹ̀yìn ọmọ àyáwá nínú ẹ̀sìn islam àwọn ń fọ̀sì pé ìtò alákìyèsí wípé gbogbo ìgbà àìsíwájú ó ṣojú yìí wọn ni ká sálámà sí àwọn tí wọn jẹ òkú ńbẹ káwọn náà fi rántí pé àwa náà ọ dà báyìí ní tí wọn fi gáìdì bíi nínú orin nínú àwọn bíi páànù kìí ṣe ń tá máa fọwọ́ ra kìí ṣe bí tí wọn máa fọ àdúrà fún wa ẹgbọn páànù kò sí tí wọn kọ àdúrà fún wa láti ilé pẹlú àdúrà báyìí èèyàn máa ṣe ọpọlọpọ ilé òsì múlà náà nàbí sọ́kùnrin bọ́ọ̀ náà sọ́lá bóò làwọn ẹni ṣe bọ́ọ̀lọ̀ ń lò tẹ́yìn sórí rẹ̀ ń tọ́jọ́ kàwá nìyẹn káwa náà kọ́sí àná sàṣẹ́lá pẹ̀lú báwọn náà ṣe gba ti ọlọ́run ọba tán arata látọ̀dọ̀ nàbí sọ́kùnrin bọ́ọ̀ náà jamaa gbogbo ẹni tọ́lọ́ máa fọ́lá ń fà ní àti ṣe bẹ́ẹ̀ tá a bá dé bí báyìí kájọ ká ṣe bí nàbí sọ́kùnrin bọ́ọ̀ náà sọ́lá wọ́n da sẹ́ ń ló ń sẹ́ wọ́n da lù láyà ni gbogbo ọ̀nà àdìsí ìyàwó aisha fún díẹ̀ yàn fásitì àfihàn àwa tí ajọ́ máa yà ẹ̀ ń bá ti kó nù ọ̀kan náà mistake rí kọjọ́ tó bá tún wá padà kó tún sí ẹ̀ ń tí ò tí ì wá kọjọ́ kọgbọ́ ó sì mú lò gẹ́gẹ́ bí ẹ̀kọ́ bí alọ́sù adáwọ̀ tààlà kọjọ́ kó sàánú ẹnìkọ̀ọ̀kan wa kó sì lù wá fún ìyọnu rẹ̀ jalẹ̀